Oluwakemi, it's your day. Come on, rejoice. Pick up your dancing shoe. Let us dance. Abike, leso, stand up and dance, mujojo. Abike, leso, stand up and dance, mujojo. Onílọ́jọ́ ìbí ẹ̀, ọmọ lọ́jọ́ ìbí o, leso. Onílọ́jọ́ ìgbéga, kókó mọ́lẹ̀, dancia. Abike, leso, stand up and dance, mujojo. Abike, leso, stand up and dance, mujojo. Kọ̀ǹkọ̀ lòun, agogo ń rò ó. Wẹ́rẹ́ lòun ṣe kéré. Mo tún gbóyin lóde, adúmọ̀dán lọ́pọ̀ ìhùn, ọmọ ogun mákìkẹ́ wá bá mi là. Nítorí Olúwakẹ́mi àpọ́nùgà Àbíkẹ́ ni mo ṣe pariwo tọ̀tọ̀. Olóríire òní o. Ṣèbí bọ́dún bá pẹ́ ọlọ́dún àmọ́ ọdún rèdíre. Mo pẹ́ bóṣù bá pẹ́ olóṣù àfún oṣù rèdíre. Àbọ́dún rè lóde o. A ò wá máa ń ṣòpẹ́ fọlọ́hún. Ọba ìbẹ̀rẹ̀, ọba òpin, ọba tó dá ọ sí tó dá ọ sí tó gé e. Àbíkẹ́ mo bọ̀ láyé mo tó pé ọlọ́rúkọ orúkọ la mi ń pè ládéládé, orúkọ la mi ń polóhùn ọba, orúkọ la mi ń pè joyè. Orógbó ló ní ògbó o. Àbíkẹ́ o, obì ní òfin kú àrùn sọnù. Àbíkọ́ yá máa gbọ́ òní mo bàdúnú jẹ́. Òní dájú súnfẹ̀ ló òní dájú kéèyàjẹ́. Olúwakẹ́mi Awónúgà o. Bí o bá pe ọgọ́rùn-ún ènìyàn, ẹgbẹ̀rún ènìyàn ni o máa jẹ́ fún ọ. Àpọ́nbẹ́pọ̀ rẹ̀ tèmi nìkan ṣoṣo. Èyí mẹ́nu kún ọ̀kíláwùjọ ẹyẹ nínú ọdún èyí o. Ó máa bọ́ ọkùnrin àbíró, ó máa bọ́ obìnrin àbíyè. Ẹ wá níròǹgbé ìsọnù bí oṣolú bí ọmọ. Ire ní ìkùsù aṣọ sílé yín o. Ire láàrin wà àtẹ̀lé. Ire ní ìwọ̀ oòrùn àwọ̀ sílé rẹ̀. Ire ní ìlà oòrùn ni ó máa là lọ́jọ́ gbogbo ayé rẹ̀. Àbíkẹ́ o. Jẹ́ ń sáré délé bàbá tó bí olómo. Ká ẹ máa gbọ́ bí wọ́n ti ń kó kẹ́wọ̀n bàbá rẹ̀. Olúwakẹ́mi ó kẹ́mọ̀ lé o. Ọba agbẹ́nu ọkọ̀ rẹwà. Èmi ò jẹ́ báwọn búdà jẹ nítorí ẹni bá ń jẹjà tí bá ń fún mi ìlàjẹ níbi ṣe. Ọmọ ẹjọ́ kan níbo ó gbẹ́ sọ o. Ìlàjẹ ọmọ agbẹ́nu ọkọ̀ rẹwà. Bẹ́wúrẹ́ lógúnrẹ́ wà nílé bàbá rẹ̀. Bàbá rẹ̀ á fi kúbọ. Báàgùn tọ́bọ̀ òjò lógúnrẹ́ wà ní bàbá rẹ̀ á fi ṣe ètùtù. Bó bá jọ dìdì ènìyàn lógún rẹwà. Bàbá rẹ̀ á ní kó gun ó máa kó lọ nítorí àìkú rẹwà nílàjẹ. Omi tẹ̀lé omi owó o. Àbíkẹ́ o. Omi wọn máa hù nílàjẹ. Olúwakẹ́mi dùn gbàjáyé. Bó jẹ́ tówó ni ó wà, bó jẹ́ taṣọ ni ó wà. Olúwakẹ́mi o. Jẹ́ àrẹ̀lẹ̀ màmá tó bí ọlọ́mọ. Máa gbọ́ bí wọ́n ti ń kó kí àwọn ìyá rẹ̀. Ọmọ olúfọ̀ olùdarẹ̀ tó mọ̀ra dá. Àbíkẹ́ àfàrà ṣe kọ́ńdú. Ìwà nìkan dọ́dún ìfòṣe. Ọmọ ẹlẹ́rìíkà òkúta. Omi rẹ́gẹ̀ fúnmọ́kè. Ọmọ adé wà sùkú kan. Àpapọ̀ fẹ́rù rẹ̀. Ayé Awónúgà ní Ìjẹ̀bú Òṣòṣà. Máa gbóhùn ẹnu èmi Adúmọ̀dán. Ìjẹ̀bú ọmọ alárè ìjìdá. Ọmọ onígbò pàdé. Ọmọ onígbò máa wọ àjòjì tó bá wọ ní gbòòrò ó jẹ́ ní ẹ̀bọ̀ra. Ọmọ aládìyẹ ògbógbó mọ́gà o. Àbíkẹ́ ẹ̀yẹ Awónúgà o. Ó kẹ́ ọdúnmọ́dún làwọn ẹ̀sọ́ ọdúnmọ́dún nínú owó nínú ilé. Ìjẹ̀bú lólówó dọ́là òyìnbó kókó dé ni wọ́n pé òṣàjẹ́ńdà fún nílé yìí. Iwájú Ìjẹ̀bú owó, ẹ̀yìn Ìjẹ̀bú owó, ìgbà Ìjẹ̀bú owó, ìmí Ìjẹ̀bú owó, dúdú Ìjẹ̀bú owó, gbogbo Ìjẹ̀bú owó, àgbà Ìjẹ̀bú owó, kékeré Ìjẹ̀bú owó. Olúwakẹ́mi Àbíkẹ́ o. Mo pé o gbogbo tí ìgbò mo pé o gbà bolú
gbàgbà tí gbà. Mo wá torí rẹ̀ jáwé pẹ́pẹ́ nígbó. Mo pé o pẹ́pẹ́wé pẹ́pẹ́ tí ń pẹ́ o. Mo wá sọ pé ìtú bíbí ẹ̀dùn ní pẹ̀lú ẹ̀dọ̀ mi owó fa nípa òwò fa. Nínú ọdún èyí tí owó yìí, ikú òdìbá onílé, àrùn òdìbá onílé. Àtẹ̀pẹ́lẹ́sẹ̀ tẹ̀nà àtẹ̀pẹ́ ló máa lo ní ẹ̀yẹ́rò ní mo bá nínú jẹ́. Wọ́n á dún máa dán mọ́ òṣèkọ́ mọ́ òṣèlè bàbá tó bí mi tọmọ lọ́pọ̀ ẹ̀yùn àbíkẹ́ adéwèrè lóko ọmọ òkú mẹ́tò. Olúwakẹ́mi Olúwakẹ́mi ó kẹ́mi sí re ó kẹ́mi sáyọ̀ ó kẹ́mi sọmọ ó kẹ́mi sọ́wọ́ Olúwakẹ́mi Olúwakẹ́mi